mo ki gbogbo wa lokunrin lobirin lomode lagba mo ni le lalejo mo se ki gbogbo eyin ololufe wa pata adura yin o gba olohun ni pada leyin nikan kan wa gbogbo ibi te tin mu owo te fin subscribe te fin ra data kun wa pelu ogun olohun e ni owo tin be o aye oni kan de aimo nse aye oni ko si yin pelu ogun olohun na tin mo tun mu wa fun wa loni oni ise gbogbo ni se fun eyikeyi arun aisan ti ba nse wa lagu ara te ba wo ewe tin be lowo mi yi ewe yi la nke ni ewe eyin olobe ewe eyin olobe ewe yi n to n sise fun po pupo iwulo ewe yi po ewe eyin olobe yi n ta le lo fun po pupo sugbon eyi ta tun mu wa fun wa loni fanfani e je ka je ewe eyin olobe yi e je ka ja ko po bawo la sese e je ka ja ohun ati ewe ogede agbagba yi ta ri po ti gbe to ti ro to ba wo to mi se ri po ti gbe gbigbe yi la lo ki n se tutu yi ko o gbigbe yi la lo e je ka da ewe ewe yi ko po pelu won ate ewe ogede agbagba yi e je ka da e je ka da ko po to ba po daada e je ka wa si mejeje papo pelu won ate ewe eyin olobe ate ewe ogede agbagba ta ri po ti gbe tari ipo ti gbe ise o ni agbo yi n sise fun e je ka se lagbo ka to jeun laaro e je ka ma mu olohun ni faisan di wa mole aye ni faisan di wa mole nje amo nti agbo yi n sise fun fun awa to ja si wipe ta ba ni nti n da wa laamu ninu ago ara iwo to ja si wipe inu ma n dun o ti se test won mo tin se iwo to ja si pe o sa nda laamu o ti lo ogun o sa titititi ko lo iwo to ja si pe iwo obirin to ja si pe to ba nse nkan osu bayi tabi to ba ri nkan osu re bi igba ti ojo ku ba to foluwa e be ni se ma nse e ba mi gbiyanju agbo yi wo tabi iwo okunrin to ja si pe o ki n le se o ma n complain eyin tabi iwo teyin n da laamu tabi iwo tinu n da laamu tabi iwo to ja si pe orikerika ara o je ko gbadun orisirisi aisan to le wo ti ba n se wa laago ara e je ka gbiyanju agbo yi wo iwo tinu ma n run ni to ba fe se nkan osu inu ni ma n run gbiyanju agbo yi wo aisan ni iwo to ja si pe ori ni ma n fe ba mi gbiyanju agbo yi wo iwo to ja si wipe o te fi gba kan lalafia ri ami ye ogun to ti lo to wa ja si ke bakan na tu si ni lo ba mi gbiyanju agbo yi wo gbogbo ni se ni ko si arun ti o se kini ti o sise fun n se fe to ba ni diabetes ko si n to ba le wo ko ma koju to olosa le lo boda ni to ni kina tin peru arun jejere o le lo ko siru arun to le fi agbo yi gbo e ba mi wa ewe kini mo pe ewe eyin olobe ati ewe ogede agbagba to ti gbe e je ka se lagbo e je ka ma mu ani rogun idubu laisan aye oni ko da mo se si wa e ba mi gbiyanju agbo yi wo laaro kutuka to jeun ni ke je ka ma mu gbogbo iwo to ba subscribe to wo video yi pelu ogun na yo ma je fun eun sugbon eyin ta ba subscribe to ba wo to lo se ko ni je o ko ju be la do awo gba.